Igboho ọmọ máa wo show táwọn tó ń ṣe lọ́wọ́ yìí Ọlọ́run bàbá mugun last mugun ni ẹ ọmọ last mugun bàbá last mugun ó mọ̀rúkọ ẹ̀yìn mo fẹ́ máa ṣe lókàyàwó mo gbọ́ lẹ́nu àwọn kan wọ́n sọ pé aṣíwájú ń bẹ̀ pé aṣíwájú fẹ́ gbowó fún ẹ níbo ìwọ tó ń bẹ̀bẹ̀ fáṣíwájú ìwọ tí wọ́n ń bẹ̀bẹ̀ táwọn máa gbé ìwọ tí wọ́n ń bẹ̀bẹ̀ pé káṣíwájú gbé ẹ mọ́ra pé káwọn èèyàn ò mọ̀ láwùjọ ẹ̀sán ju gbogbo ayé Igboho ìwọ ń bẹ̀bẹ̀ káṣíwájú rí àwọn ẹ̀wọ̀n sọ wọn lọ pé aṣíwájú fẹ́ gbowó fún ọ ìwọ aṣíwájú máa gbowó fún ìwọ aṣíwájú máa gbowó a máa já ogbẹ lẹ́yìn ìdìbò a máa já ojú gbogbo àwọn èèyàn lẹ́yìn ìdìbò wà á rí pé àwíkoko náà máa kún skọ́ọ̀dù wa àwíkoko máa di skọ́ọ̀dù wà á rí àwọn rí pé àwíkoko yẹn tó máa tẹ̀sí ẹ̀yìn ó dín ló máa kú sí mọ́tò ló máa pa ẹ́ àti wọn lọ ṣàánú ẹ pé kọ́ gbé ẹ mọ́ra tó yẹ pé tí Yorùbá bá wọlé kọ́ ṣàánú ẹ kò dédé padà pé ọmọ ẹni ò ní burú títí káyé fẹ́ kó pàjọ́ kọ́ wo ṣe fún ẹ tí wọ́n play game nǹkan tó wá ń dùn wájú sí pé ó fẹ́ máa ó ṣe gbowó PDP o Igboho ó tún bẹ APC ó tún bẹ APC àwọn ìrọ̀lọ́ pé àwọn èèyàn ló bẹ̀bẹ̀ owó tó ń rí Yorùbá nation ojú kòkòrò olè owó májà owó mugun tí Yorùbá nation sọ owó tí Sami ń fún ni Sami owó lọ sọ fún ẹyẹ owó yẹn gangan you are a fucking idiot. sódà ọmọdé wa tẹ̀lé Legaspi kí n tó gbé kọ́lá ìwọlé ẹni kan ó dàn síbẹ̀ kódà ẹjẹ́ wa sọ kí nìkan fún yín tó bá dẹ̀ ìdìbò ẹ máa mọ ìfọ́n ẹni tó ń pè ní Sunday Igboho tẹ́lẹ̀tẹ́lẹ̀ agbẹ́sẹ̀ kún lórí ẹ̀ nítorí pé àwa ń retí ìdìbò àti wá dìbò tán báyìí tó yẹ yín nísìn mo ti sọ̀rọ̀ fún yín tipẹ́tipẹ́ táwọn èèyàn mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ṣẹ̀wọ́n nísìn ó ń ṣe APC ó ń ṣe PDP ó ń ṣe Yorùbá nation tí gbogbo yín ò mọ̀ èmi wá gbé yín débẹ̀ ọjọ́ tó bẹ̀rẹ̀ irú burúkú yìí ohun tó ń ṣe láàrin èmi Saheed àti Yahya Gambari jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́ni kó tó máa sọ fún wa. Saheed yẹn náà kasara ni Saheed sì tún náà kasara ó mọ̀ kó sàbúrú fóun. Saheed gan ó dà bí Saheed bá wò tọ́ náà ó lè máa forgive. ó dà Saheed gan mọ̀ pé ó bá gbọ́ ìdìbò wọ́n máa gbọ́ pàṣẹ mú Saheed kò tẹ̀ Sunday Igboho. Saheed ó dà pàṣẹ mú Saheed kò tẹ̀ Sunday Igboho ẹ máa gbọ́ ogun ẹ̀. olófò ní. Yahya Gambari pàṣẹ mú Yahya Gambari kò tẹ̀ Sunday Igboho ọjọ́ tí Yahya Gambari tó lọ sí embassy fún Sunday Igboho wà lọ nípa ayé ayé gbọ́ bí Yahya Gambari ṣe kà lọ gbùdú ẹbí Sunday Igboho kà lọ gbùdú ẹ̀mọ́ embassy máa pa wẹ̀rẹ̀ Sunday àbítánù ṣé àmọ́ bó ṣe kọ́là ẹ sọ̀rọ̀ sókè ẹ má wọ̀rí ẹ sọ̀rọ̀ sókè ẹ má wọ̀rí sókè. ọ̀pọ̀ ìfẹ́ ká jáde tán fóun ó fẹ́ ká jáde tán fóun àwọn múkùn ẹ̀ ká jáde tán fóun àwọn múkùn ẹ̀ ká jáde tán fóun àwọn múkùn ẹ sọ̀rọ̀ sókè ẹ sọ̀rọ̀. Sunday àti dìbò Igboho oníràn ní dìbò àti dìbò. ẹ sọ̀rọ̀. àbábá Jákítòyè àti dìbò. bàbá yẹn lọ bàbá yẹn fún bàbá yẹn àbábá Jákítòyè àti dìbò. kọ́lá ẹ sọ̀rọ̀. ẹ̀yin ìyá yín àti dìbò.